ọjọ́ ìbí dùn o. Happy birthday to you. Oluwatobi lọ́ba o. Oluwatobi James. Ọmọ Adeyeye. Ọmọ Alaran Adédùnnísàn. Ládéjọbí ọmọ Abẹ́gunlẹ́gbẹ̀rẹ́. Ìwọ gan lọmọ èrò àárọ̀ ọmọjà wìtì. Àrẹ́sọ̀gún ọdún párá aṣọ àrẹ́ ìyá. Àrẹ́sọ̀gún oṣù níyàrá. Ládéjọbí aṣọ àrẹ́ ìyá. Aṣọ èmi là á fàránwé. Oluwatobi ìwọ lọmọ abẹ́rẹ́ tí táṣọ ṣe. Wọ́n jẹ́ ǹdẹ́ adó lápá abẹ̀hún jẹ́ kí n lọ bí wọ́n ti gbé bí ọ. Ìwọ lọmọ Asanlu. Ọmọ òkè ajá ò lè gbé alágbára ní bàrà ń gbé bẹ. Ọmọ agúnyẹ́mọ̀ tọ́ wọ́n. Oluwatobi ìwọ lọmọ amúyẹ sàwùsí ni. Ìwọ náà lọmọ eléré ọ̀sìn. Ọmọ akéyẹmú. Ọmọ ayókè móyè. Ọmọ tó lé olú. Ọmọ aríkùjọ́wì. Ọmọ adífàgbẹ̀rú. Jèmí ìsìn o. Oluwatobi lọ́ba ọmọ Adeyeye. Ìwọ lọmọ ayí nínú ara. Ọmọ àgbẹ̀gbẹ̀ òkun pẹlẹbẹ ní kò ájóyí yọkọ̀tọ̀ báyìí náà ní kò ájìfà. Ó ti sọjọ́ bí òní o. Ìgbà ọdún kan ni fún ọ. Adébámiláyọ̀ ọmọ Aransiola. Mo wí kiri máa bá ọ gbé lọ́jọ́ gbogbo. Ikú ẹpẹta lójú ran ọ ní kú lọ́mọdé. Ìgbà ọdún kan ni kò ọ́. Ìrò bí ẹgúnkú jèrè ẹ ní mojú sunkún ẹ lọ́lá Èdùmàrè. Happy birthday to you. Continue to live long and prosper lọ́lá Èdùmàrè.